iwo to ba force date of birth ti mo fe daruko yi o gbudo ma je igbin o gbudo ma je ju afayafa ti o ba nje awon nkan meji won yi akoba adaba wala ati damu lo ma je fun e o lo ma ma ko sinu aye e to ba nje nkan meji won yi iwo to ba ti force any of date of birth meta ti mo fe daruko yi o gbadon fi alangba jo se fun e o ti won ba fi alangba jo ise fun e ah wa lati damu ni ninu aye re o gbo mi dada to ba force date of birth meta ti mo fe daruko yi o gbudo si awon nkan ti mo so polodi si rawo re yi o o gbudo ma sun ile nle laso ida ko jo ri bed tabi ko wa bi aso to po te o gbodo ma sun ile nle laso o labe bo ti wu ko ri ko ba irawo re mu rara ni se ri awon ti a bi lati April 20 titi de May 20 awon ni yeru pe amo ti an pe ni taros sheri awon ti a bi lati August 23 titi de September 22 awon ni irawo yeru pe funfun ti an pe ni vago sheri awon ti a bi lati December 22 titi de January 19 awon ni irawo yeru pe leruku ta n pe ni Capricorn iwo ti date of birth ever falls see any of date of birth method ati mo daruko yi o gbudo se awon ikilo ti mo kilo fun yin yo akoba adaba amubo oko amubo yawo lo ma ma fa sinu aye yin o o ma ma fa wahala si enu ise yin ni o gbudo se rara ti iwo rawo yi te je rawo yerupe ti e ba fe se sahara eso ni number 1 eso lo dara ju ki e ma fi se sahara wo follow page yi ki o le mo gbogbo ashiri rawo re patapata.